odù Ifá tó gbà tẹ̀lé ní òun ni Ògúndá lọ́tún Ògúndá lósì táwọn babaláwo pè pọ̀ tó di Ògúndá Méjì. Ẹni tá a dé Ògúndá Méjì Ifá ní pẹ́ bọ̀ nìkan ló Ifá lóhun pínrin ajé, Ifá lóhun pínrin ọlà, Ifá lóhun pínrin ìṣẹ́gun fún wọn bẹ̀ ibi tá a ti rí Ògúndá Méjì. Ifá ní pé kélé ìrúbọ pé ojú ajé ń pọ́n ẹni yìí. Ifá ní àmọ́ ọ̀rọ̀ ọmọ ni kò ní tọ̀hún gbájúmọ́. Ifá ní ọ̀rọ̀ ọmọ ni kán gbájúmọ́ dáadáa pé tán bá ti tọ́jú ọmọ. Ifá ní kán má jẹ́ kí ajé kó síwájú ọmọ nínú ọ̀rọ̀ ọmọ nígbà tí Ifá ń sọ ní Ògúndá Méjì pé ọmọ nìkan kọ́kọ́ mójútó. Ó ní èyí ti ṣe ẹ̀rí gbogbo ojú ọ̀nà tí mo gbé pé Ọ̀rúnmìlà kó tó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Òkò bági sẹ̀yìn wá bo lóko, adífá fónírèsé ilé, abù fónírèsé oko, ẹbọ wọn ni ó wá ṣe. Onírèsé ilé àti onírèsé oko ọ̀rẹ́ ni wọ́n. Ojú ajé ló ń pọ́n wọn náà wá gboko awo lọ ọ̀nà dáfá. Báwo làwọn ṣe lè rí tajé ṣe tínú àwọn tún àyàn àwọn fún wọn ní ẹbọ ni kí wọ́n rú. Wọ́n ní kán lọ mọ bí wọ́n ṣe bímọ, kán gbajúmọ̀ mọ̀ tán bá bímọ dáadáa, kán tọ́jú àwọn ọmọ yẹn. Ifá ní tán bá tọ́jú àwọn ọmọ yẹn tán èrè ajé á dé fún wọn bẹ̀. Onírèsé oko wò ń gbé tọ̀ òun ò lè fọ̀rọ̀ sí Ifá lẹ́nu, orúbọ tán ní ó lọ ṣe bọ́yìn ní kó ṣe. Onírèsé ilé wa ò gbà òun ò ráyè tọmọ kankan o kí kóun lọ mọ bóun á ṣe rí tòwó ń tòun lòun lọ. Onírèsé ilé ó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ló gbìyànjú ajédé oko owó jọ. Nígbà tí ajédé onírèsé oko ti ọmọ lòun bí, ó ṣe bí kìíní ló bí kejì ló bí kẹta ló bí kẹrin ló ṣáà ń tiraka lọ sóko tọ́jú àwọn ọmọ, kò jẹ́ kó ráṣọ gidi wọ̀, ọmọ ló gbájúmọ́. Bọ́dún bá wá dé onírèsé ilé á wá bẹ̀rẹ̀ sí ní kọrin fi bú ọ̀rẹ́ ẹ̀ onírèsé oko pé onírèsé ò ire dé, òkò ìrèsé ò ire dé, onírèsé ò aṣọ rẹ̀ dá o, òkò ìrèsé ò aṣọ lẹ́wà ẹni. Láti máa gbára wa ní àkókò, onírèsé oko á bú sẹ́kún, á lọlé àtọ́jú àwọn ọmọ ẹ̀. Nígbà tó yá tó di ọdún mélòó kan, àkọ́bí ọmọ ti dàgbà, ọmọ kejì náà ti dàgbà. Wọ́n á wò pé bí bàbá àwọn ṣe rí àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Ọmọ èyí tó kọ́ bó ṣe ń roko, èyí tó lọ kọ́ bó ṣe ń gbẹ́nàgbẹ́nà, èyí tó kọ́ bó ṣe ń gọ̀pẹ́, wọ́n ṣáà wá pọ̀. Nígbà tó dún mi dé, wọ́n ra aṣọ fún bàbá wọn. Wọ́n ra aṣọ oríṣi 16 pé ọdún tó ń bọ̀ yìí ó gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo ọdún táwọn ti ń ṣe. So ọmọ kọ̀ọ̀kan ra aṣọ ẹyọ kọ̀ọ̀kan, wọ́n ra ẹṣin, wọ́n ra oríṣiríṣi, wọ́n ra lẹ̀kẹ̀. Àgbà ti dé fún bàbá wọn, kò lè ṣiṣẹ́ mọ́, àwọn náà wá ń ṣe gbogbo iṣẹ́ fún. Nígbà tó kan onírèsé ilé kò ságbára mọ́, àwọn aṣọ ìṣí tó ti wọ̀ sẹ́yìn náà ló tún wọ̀. Àwọn aṣọ ti gbó, wọ́n ti ya lọ́rùn ẹ̀. Nígbà tí ọdún dé, táwọn èèyàn ṣáà wọ́n ti gbé bí ọdún tó ti máa ń kọrin bú onírèsé oko, táwọn èèyàn ṣáà rí táwọn èrò ń bọ̀ bìbà lẹ́yìn. Ọmọ kan wá ní àwọn ti rẹṣin fún bàbá àwọn, wọ́n jẹ́ kí bàbá àwọn gun ẹṣin. Àìgbọ́n wọn tó jágbàlagbà wá ní rárá, bàbá àwọn ò ní gun ẹṣin. Ṣé ẹṣin ló tó àwọn dàgbà? Àwọn kò ní gun ẹṣin. Ọwọ́ àwọn làwọn máa tẹ́ gbogbo àwọn táwọn máa gbé bàbá àwọn báyìí lókè táwọn máa gbé dé ibi ọdún yẹn. Nígbà wọn ọba wo túrè, ọba wo lóde yìí, nígbà tó máa débẹ̀ ló bá di onírèsé oko. Onírèsé oko bá lóun fẹ́ dárin o káwọn èèyàn bóun gbé orin òun náà. Ṣé onírèsé ò ire dé, òkò ìrèsé ò ire dé, onírèsé ò ọmọ rẹ̀ dá o, òkò ìrèsé ò ọmọ lẹ́wà ẹni. Ibẹ̀ ni onírèsé ilé lójú tí ló ṣàwọ̀ kúrò lójú agbọn yẹn. Onírèsé oko tó ń pọ́mọ ló gbájúmọ́ lọ́mọ bá di ẹwà fún. Àwọn ọmọ daṣọ bò nínú ẹ̀dùn títí di ọjọ́ alẹ́ ló jẹ́ gbádùn ọ̀rọ̀ ọmọ. Ìjọ ló wá ń jọ ayọ̀ níyọ̀ ó yan àwọ̀ awóyin fá. Níbẹ̀ gẹ́gẹ́ láwọn babaláwo tó ń ṣẹnu rékì fá. Òkò bági sẹ̀yìn wá gbolókò, adé afónírèsé ilé, abù fónírèsé oko, ẹbọ wọn ni ó wá ṣe. Wọ́n sì bẹ ẹbọ ń bẹ̀ ọ́n rúbọ. Jẹ́ onírèsé ò ire dé, òkò ìrèsé ò ire dé, onírèsé ò ọmọ lẹ́wà o, òkò ìrèsé ò ọmọ lẹ́wà.